Yeah. See your girl, R&B, Akiwi. Hello, bàríkì gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹlẹ́jìrẹ́ ló bàríkì gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ejire o. Agborigi reterete ọ̀pọ̀lọpọ̀ mi èdè lọ́wọ́ lẹ́sọ̀ bí wá kò sọ́nù wọlé báwọn bíbèjì láíláí onínú rẹ̀ ló ń bẹ́dùn èjìrẹ́ ń bá wá bí ìgbà jójójó èjìrẹ́ ń bá bí bẹ́ẹ̀ èjìrẹ́ ń fi ara yìí ìsopọ̀ ọmọ ẹ̀dùn sí ṣe eré Oriki ẹ̀ẹ́dúnjọ́ bí ó ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀ẹ́lẹ̀ Ejire wá wọlé olówó wọn lọ wọ́n rílé ọlọ́lá ńlẹ́ wọn yà wọ́n wá yálé alákìsà ṣe lẹ́yàlé alákìsà lẹ́pàṣà alákìsà donígbà aṣọ ẹ wá sọ alágbèdè lóúnjẹ ẹ wá sọ kí ni ó ṣe kí ló fẹ́ dì kí ló fẹ́ dà ẹ sọ ọ́ dolókìkí láyé Táyé Lolú ṣe ń lọ níwájú bẹ́ẹ̀ ni Kẹ́hìndé fi pẹ̀lẹ́bọ lẹ́yìn Táyé Lolú oníkèésì ọmọ kì ó táyé wò láyé bàdùn bí oyin mo kí wíníwíní lọ́jọ́ ọ̀rọ̀ mo kéjì wọ̀rọ̀ tó jọba ọmọ Ejire dé ilẹ̀kùn fọ́fọ́ Ejire kún ọ̀dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù Táyé Lolú sàjẹ́ kò ṣe Kẹ́hìndé sàjẹ́ ẹtì rẹ̀ bàrà àgádágodo kan ò rí wọn gbéṣe àgbè papọ̀ lára yìí ìfokùn gbogbogi ní foríbalẹ̀ fásitì sọ́tàjẹ́ ní foríbalẹ̀ fèjì ìrẹ́ ọmọ eré Ejire ọ̀kídá fún wa tọwọ́ mi bó sun ọmọ jẹ́ kí n rí jẹ kí n rí mu máṣáláì báwọn yà lọ́dọ̀ mi gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀ balẹ̀ bàbá àfijù ọmọ tí gbà kúnlẹ̀ lọ́wọ́ yeye tó bí lọ́mọ ni.